right. Oh. This is massive. Set this to open. Okay, Mr. Gbenga, you are welcome. Mrs. Adikunbi, you are welcome. Welcome. Shall you rescreen me? Thank you, sir. Bẹ́ẹ̀ni mo ń rí, sir. Okay. All right, let's get started. Yep. Last class, I introduced wa sí bí a ṣe ń lo multiple time frame analysis. Tá ṣe máa combine different time frames together as regard the type of trader tí a fẹ́ jẹ́, àti fún wa ní àwọn time frame tí a fẹ́ lò. So ṣe rí ibi tí a dé yìí, tẹ́ bá sọ pé ibi awí la dé, àti dé ojú iṣẹ́, like ojú iṣẹ́. Ṣe rí ibi tá dé yìí, tá bá ti ń practice a máa ní errors. Ṣe rí bóyá fún wa assignment o, fún wa assignment o, tẹ́ bá rí pé ẹ get kankan right, ẹ send ẹ sí Telegram wa. Nígbà ẹjọ́ kankan báyìí tí ń confuse yín o, because now kò tiẹ̀ sí ni, I can tell you for free, at first I might get confused, I might get lost. So tá bá ti wà on our own time practice, tẹ́ ẹ get anything right, kò ní dìkẹ́ ṣe dúró pé bóyá jẹ́ ń dúró de ọjọ́ class, ẹ lè send ẹ lẹ̀, a máa ti reply yín, and tó bá tún di ọjọ́ class a tún máa bá yín review ẹ̀ láti simplify ẹ̀ fún yín. Ṣé ó yé wa báyẹn? So nǹkan tá fẹ́ wá ṣe ń sìn ni wípé based on àwọn time frame tí a ti fún wa ní last class, a wá fẹ́ wá implement ẹ̀ báyìí. Ṣé rí nǹkan tá fẹ́ ṣe báyìí sìn fúnra wa, a máa lè generate trading signal. Pé okay o, a fẹ́ buy, okay o, a fẹ́ sell. Alright. Àkọ́kọ́ a máa kọ́ bẹ̀rẹ̀ látorí scalpers. Now this is Euro USD. Euro USD. And ní orí time frame wa tí mo fún wa ní last class, mo sọ fún wa pé fún direction scalpers wọ́n máa ń lo day charts tàbí 4-hour charts. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ní àárín àwọn scalpers 4 hours ni wọ́n ti máa ń bẹ̀rẹ̀ analysis wọn. Àmọ́ ó tún dá káwò nǹkan tí day chart tó ń sọ. So a máa wá mú chart wa, a máa sún sí day. Ṣé rí bí mo ṣe ń ṣe o? A máa gbé sí day charts. So tá bá ṣe gbé sí day chart báyìí sìn, tí bá béèrè question lọ́wọ́ wa ń sìn pé okay o, based on nǹkan tá à ń wò lójú chart yìí, kí ni direction market yìí, ibo ló ṣòpó ń lọ, kí ni direction, báwo ṣe máa béèrè question yẹn lọ́wọ́ ara wa nìyẹn o, tá bá ti ń analyze kí ni direction market. Bullish. Bearish. Ó tún wá show ranging. Bearish, yeah. Ó show bearish, ó tún show ranging níbi ọwọ́ ìsàlẹ̀. Selling trend. Yeah, ó show bearish. Now rí pé àwa fúnra wa a ti lè sáré determine direction pé okay o, bearish ó ń lọ sísàlẹ̀, nìkan tí direction yẹn sọ fún wa. So tá bá wá sọ pé market wà ní bearish market, kí ni trading opportunity tá fẹ́ máa wá ń bẹ̀? Sell. Ẹ̀pà tí ń build the sentiment báyẹn, bẹ́ẹ̀ náà la ṣe máa build wípé okay o, direction yìí wà ní bearish. Nǹkan tí ọ̀dẹ̀ ní kí máa wá ní bearish market, òun ni sell. So next thing tẹ́ wá fẹ́ wá ṣe ń sìn ni wípé ẹ wá fẹ́ wá máàkì àwọn levels, key levels, which is support and resistance wa nínú market. Support àti resistance wa
àtòrí direction time frame wa òun láti máa bẹ̀rẹ̀. So tá bá wò báyìí pé okay o, ibo ni resistance wà nínú market yìí, ibo ni support wà. Àwa tó bá yẹ pé bẹ́ẹ̀ àti mọ̀ support and resistance, ẹ jẹ́ ká lọ padà sí di fídíò yẹn ká lọ tún wò dáadáa. Okay? So àmọ́ wò pé okay o, based on ibi tí market wà lọ́wọ́lọ́wọ́ yìí o, support àti resistance wo ló wà. Tẹ́ bá ti fẹ́ mark support àti resistance ní higher time frame yìí, now as a scalper, higher time frame wa, that is the highest time frame tí a lè go beyond is the day chart. Àwa fẹ́ máa mark support àti resistance. Tá bá ti fẹ́ mark ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ èyí tó wà obvious. Kọ́fẹ́ sáré lọ sọ pé resistance lélẹ̀, kíní kan lélẹ̀, tàti lọ ń fa àwọn èyí tó wà ní inú. Rárá, ẹ kọ́kọ́ fẹ́ mark àwọn èyí tó wà ní ìta tó wà obvious. Àkọ́kọ́ a máa rí pé ibi tí support wà lélẹ̀ nínú market yìí, ibi tí support wà lélẹ̀. So a máa wá ṣe kíni, ẹ máa mark support yẹn the obvious points, obvious turning point. Ẹ rí báyìí. Kí ni nǹkan tí mo ṣe bí báyìí sí, mo jẹ́ kí àwọn wicks yẹn kí wọ́n touch ra wọn. Wicks àkọ́kọ́ ó mú wicks kejì, ó mú wicks kẹta. Mo jẹ́ kí àwọn wicks yẹn kó touch ra wọn. Tá bá wá mú ta tó wá ṣe báyìí náà, a correct náà. A fọ́ make sure wípé ó ṣá connect sí àwọn point yìí. Ṣé nǹkan tí mo ń ṣàlàyé ṣó yé wa báyẹn? So a ti kó kí o support lélẹ̀ yo. A fẹ́ wá mark resistance tó wà obvious. Ẹ máa mú another copy tools yìí, ẹ máa gbé sí òkè. Ẹ rí pé tá bá gbé sí òkè báyìí sin, tẹ́ bá extend ẹ̀ sẹ́wọ́ ẹ̀yìn, ẹ máa rí pé níbí yìí price yìí ó touch bí yìí bí support, price push ẹ̀ lọ sókè. Ó touch bí báyìí náà again bí support, kó di pé àwọ̀ inú ó wá padà act as kíni resistance, resistance, resistance and resistance. And from this point ni price nsìn tó ti build tó ti ń lọ. Tí market dẹ̀ ṣe ń lọ yìí nsìn, ibo ló wà obvious wípé market yìí ń lọ. It is this next support level. So a ti move láti resistance yìí, ibi tá move lọ lélẹ̀. Nǹkan tí support and resistance tó tún máa help wa láti mọ̀ ni wípé ó máa ń jẹ́ kí a lè rí the next point ibi tí market ń lọ. So price ó ń bọ̀ láti point A. This is point A. And we are going to point B tó dẹ̀ ti show wa pé a ti move. So this is the point B tá ń bọ̀. This is the point B. Àmọ́ kí price tó wá move láti point A to point B, kò kàn ní sáré máa sometimes wà tẹ́ pé bearish ó kàn máa fi débì. Ṣùgbọ́n ìgbà míì wà tó yẹ pé ó máa débì kan, ó máa padà sẹ́yìn. Ẹ mọ̀ pa ti ṣe market structure náà pé price ó máa wálẹ̀, ó máa padà sẹ́yìn, ó máa wálẹ̀, ó máa padà sẹ́yìn before kó tó eventually dé that point B. Ṣé àlàyé mi ṣé ó ń yé wa o? Tá bá ti ní ìbéèrè láàrin ẹjọ́ yẹ ká tètè máa béèrè. So now a ti rí wípé price wà ní resistance and a wá ń lọ sí support. The next question now ni wípé báwo ni mo ṣe fẹ́ join ní trade yìí níbi tó wà yìí as a scalper. Báwo mo fẹ́ join ẹ̀ from this point tí mo fẹ́ join ẹ̀ lọ sí sálẹ̀. So kọ́ta máa wá ṣe ni wípé a máa tún wá switch sí 4-hour chart. Ẹ mọ̀ pé bí báyìí tá bá ti wá switch sí 4-hour chart, candlestick yẹn máa pọ̀ sí. Tá bá wà ní day chart, ó túmọ̀ sí pé àwọn candlestick ẹyọ kọ̀ọ̀kan yẹn day ni wọ́n fi form. Day ni wọ́n fi form. Ẹyọ kan báyìí, eléyìí tó ń form lọ lọ́wọ́ yìí nsìn is just the candlestick for today. Ó dẹ̀ máa close in the next almost 3 hours next ló máa close. Ẹ pé price there move between support to resistance, between support to resistance, support to resistance. So same thing náà, a fẹ́ padà láti that resistance and lọ sí support. So a fẹ́ ọba fẹ́ pick entry. Yes ma'am. Ṣé that means pé
gbogbo àwọn tó bá take trade lẹ́ni báyìí since the candlestick yìí báyìí tó jẹ́ tó ń wá in a structural way of bearish ṣé ó mì pé gbogbo àwọn tó bá take sell trade lẹ́ni báyìí they are in profit. Of course now, as far as pé wọ́n wà ní direction market, they are in profit. Okay. Yes, they are in profit. So now àwa fẹ́ wá move lọ sí 4 hours. Ẹ bá ń gbà wípé 4 hour àti day chart yẹn a combine it as direction, right? A combine it as direction. So since they pé a ti build the. Sorry, I didn't read the question. All right, let's have it. About wishing loye. Yes. Wọ́n show bearish, bullish, bullish. So ẹ tó bá ṣe day, kò ní consume gbogbo ẹ̀ tán. We run at loss. Ẹni tó bá ṣe. Day trade. Yeah. Ṣé o go profit ò ní lọ tán? No, profit ò ní lọ tán. Nǹkan tó máa ṣẹlẹ̀ ní ìbáyìí ni pé kánípẹ́ ni ẹ ti wọnú trade láti ìbáyìí sìn. Tí market move sí ìbáyìí, ó túmọ̀ sí pé a ti wà ní profit. Let's say for example $200. So bó ṣe wá ṣe bullish lọ sókè díẹ̀ yìí, profit $200 wa ó máa reduce. So ó lè reduce sí maybe around $180. So you to continue báyìí, maybe báyìí before is 200. Ó ti push beyond that point. So ó tún ti hard sí. So máa ti wà ní báyìí 200 and something. So tá bá ti ń trade ẹ máa rí pé owó wa máa fluctuate. A lè ti wà ní profit bóyá bí 500 kí market wá retrace. Òun láyé kọ́kọ́ kọ́ wa ní market structure, bearish market structure. Tí price a sell láti point yìí nsìn, this is point A tá ti sell, price wá dé point B. Ó túmọ̀ sí pé a ti ní profit kan from this point A to point B, ṣùgbọ́n a ti close the trade wa, market wa padà sẹ́yìn díẹ̀. Ó túmọ̀ sí pé owó wa ta ti ń make tẹ́lẹ̀ yẹn náà, owó yẹn máa reduce. Okay, so tó yẹn bá ti reduce, tí structure tún continue, ẹ mọ̀ pé báyìí a ti ṣe kíní, this is lower high, price tún ṣe kíní, ó continue, owó wa tún ti ṣe kíní, ó ti increase sí dé point C. Ṣé ó yé wa báyẹn? So bó ṣe máa move nìyẹn. Now àwa wà ní 4 hours chart. Ní 4 hours chart yẹn, torí pé a ti ya àwọn levels kan ní highest time frame wa. This 4 hours too is still our higher time frame. Tẹ́ bá rí any turning point náà nínú marketing bí, you can also mark it as well. Èmi rí kan bí báyìí, this point, it connects to this point and it connects to this point. Ẹ máa fẹ́ pé àbáwọn èyí sáyé rí báyẹn ojú ni. Once tẹ́ pé tí èèyàn bá ti mọ̀ kan tó ń wá nínú market, ojú wa máa lọ síbẹ̀ straight up. So we can connect this together. Ẹ rí báyìí. We connect this. Price drop down. Ó retrace padà sí ibi báyìí, and ó dẹ̀ ti ń show pé ó ti ń fẹ́ máa take off láti sell. No sir, higher height ilẹ̀ connect yẹn o. Is still support and resistance. Ibi báyìí nsìn ó act as resistance. Ibi báyìí ó act as what? Support. Structure yẹn move lọ ní uptrend tẹ́lẹ̀. Ẹ̀rí òun lè pé higher high ó move lọ ní uptrend tẹ́lẹ̀. Ó wá ṣe kíni from here, ó change. Ẹ̀rí pé báyìí dàbí previous low, eléyìí ti dàbí lower low. Ṣé ó ń yé wa? Okay sir, ó ń yé wa. Ẹ̀mí kan lẹ̀. Ẹ má worry, ó máa yé wa, ó máa yé wa. So now price ti clear point yìí wá sísàlẹ̀. Nǹkan tó wà níbí báyìí, ẹ jẹ́ kí n tún mú plain chart nísàlẹ̀ láti fi explain. Price ń push lọ sókè. Tó fi dé, ẹ mọ̀ pé a ní support, a dẹ̀ ní resistance. Price wá fẹ́ move láti resistance yìí, ó fẹ́ move lọ sí láti support, ó fẹ́ move lọ sí resistance. Kò ní lọ síbẹ̀ ní straight line. No, kò ṣe bí market ṣe máa move nìyẹn. Ó máa move in structure.
a mọ̀ pé láti ibà sí bí ó túmọ̀ sí pé market fẹ́ bullish ní time yẹn nìyẹn, so ó máa move ní bullish waves tó fi máa dé bẹ́ẹ̀, á move ní bullish waves. So nǹkan tá a rí ní ojú chart yìí níbẹ̀ yẹn nìyẹn, nǹkan tó wà níbí nìyẹn, ẹ ti rí higher high higher low higher high higher low. Ṣùgbọ́n bí báyìí sin price ò fún wa pé bullish yìí ṣì ń lọ, kò fún wa ní higher high, ó fún wa ní equal high. Ṣe rí concept tó kàn wá bí báyìí á ṣe one after the other. Ẹ ṣáà tẹ̀ ẹ́ kọ́ ká máa mú oní support and resistance yìí ká máa mú láwẹ́láwẹ́. So now bí báyìí sin àwa tí wọ́n rí bí structure bearish. Kí dẹ̀ ni structure bearish tí a fẹ́ rí? A fẹ́ rí kí price ṣe kí ni kó fún wa ní low lower low. Ẹ pé bí báyìí dàbí previous low, bí báyìí jẹ́ kí ni lower low. Tí price bá fún wa ní lower low, point ibo ni a fẹ́ mark láti lè fi enter trade. Ìgbà tá a ṣe bearish market structure, a máa mark previous low. So previous low bí báyìí la máa mark ipe kí price kó ṣe kí ni kó retrace wọbẹ̀ padà ká wá lè ṣe kí ni take a trade. Tẹ́ bá lọ wo àwọn assignment yín tẹ́ send, ẹ máa rí pé àwọn nǹkan tẹ́ send lélẹ̀ òun la yẹ kọ́kọ́ ṣe ìyẹn. So now tá bá wo that exact same thing, ẹ rí pé previous low yẹn òun lélẹ̀ ń bí báyìí. Price ti ṣe kí ni ó ti fún wa ní lower low. Kí ló ṣe? Ó retest ẹ̀ padà, ó retrace padà sí ìdúnbẹ̀ padà láti continue láti drop down. Tó bá dẹ̀ tún máa drop down náà, kò kàn ní máa lọ ní bearish tó fi máa dé sálẹ̀ yìí, ó tún máa move in that waves. Á move wá sí sálẹ̀ báyìí, á push padà sókè, á move tó fi máa dé that point B tan eventually target. So now a ṣe ń wò pé báwo la fẹ́ take a trade. This day and 4 hour wọ́n ti point direction yẹn fún wa. Nínú 4 hour dàkèrè adẹ́ẹ̀dù ti rí another support, another resistance ta mark. So àwa fẹ́ wá wo 1 hour charts. Tẹ́ bá wo nú ìwé yín, ẹ máa follow bí mo ṣe ń sọ yẹn o. Tí mo bá wrong, so you can quickly correct me. So ní 1 hour chart, mo sọ pé 1 hour chart fún scalpers a fẹ́ fi wo structure. Wípé okay o, ṣé direction tí mò ń wò bọ̀, ṣé that same way náà ni structure yẹn fi ń lọ? Direction tá à ń wò bọ̀ pé sell. So ìgbà tí mo wá dé structure time frame mi, ṣé mò ń rí structure tó ń fún mi ní bearish structure? And the answer here is yes. Tá bá wo structure, ẹ rí kó fún wa ní lower low, lower high, lower low, lower high, lower low. Kí ni nǹkan tá à ń expect again? Kó fún wa ní lower high. So lower high yìí nsìn ibo ló wá fẹ́ jẹ́? Point yìí ni. A fẹ́ kó ṣe kí ni kó retrace padà sí ẹnu point yìí ní 1 hour time frame wa. Báyìí nsìn àti lọ sí entry, ẹ rí bá ṣe answer question, bá ṣe ń follow structure one after the other. Bá ṣe ń follow ẹ̀ one after the other. So mo delete àwọn yẹn so that chart yẹn máa lè clean, a lè yé wa. So àwa fẹ́ ògbó kí o kí tí bá fẹ́ join ní market yìí o, ibi tí màá ti join ní ẹ̀lẹ́lẹ́. Point yìí ni màá fẹ́ kí price kó padà sí, ká ṣe wá sell, kó padà sí point yìí, ká ṣe wá sell. Tó bá dẹ̀ dé point yìí kò ní pa máa bẹ̀rẹ̀ sí ní sell immediately o. Ẹ má gbàgbé candlesticks. Ẹ rí pé tó yẹ la ṣe ṣe àwọn kinní yìí ní one after the other, one after the other, so that ó máa lè yé wa dáadáa. So tó bá ti wá padà débí báyìí, gbogbo tí